Iba re olon loke oba oga nla kabiyesi re lodumare oba oga agba oba to ntoju yin to yin fi ndomo iwo lo ni awa ta fi wa iwo lo ni pe ka mo lo pe ko ni sin kankan ati ni leyin koju omo ti ni gbogbo ogo foko ni dasiko yi o tori pe ti paul ba ngbin ti apolo ba bomirin iwo lo ba lo mo ki bi se wa tori ke bi o ba se okin nikan o le se ilu odun orin oko agogo odun sekere ota iwo ladun ti nbe nro ta nso tawon yen fi so pe nitumo leti ta lo le bo joruko na ko se o afiwo lo nikan iwo to muri jade lati nu airi iwo na lo nfi nju lo lada mo awon alagbara to tu o laare o oba to ni mi mo se lodo abiodun adewole lo ko mi mr double in lo po eyan mo npe mi ijoba abile leto eto ni ijoba abile o tun ti lefuru gbagbo sori kan ne splash 105.5 fm ta le tin bo sile ofo balawo ladugbo folele nle badan eto ijoba abile in to ni se pelu ntin lo lese kuku ni ijoba abile la mo gboye wo lori eto yi Sunday Olawo Ilolootu bo sun alayade nla moju ero to le nse fun sa ti awai awon ko ito ta jo se kuro ke lori bi o se da Adekunle Yusuf omo lu abi pedepede Idowori Duwa Ntolani o simple ati Olado Kokale to eka bo pada lati apa abeun ijoba abile ibo la nlo laaro yi lori eto ijoba abile e ri pe lana ni gugu wa nkira wa ku ayajo ojo ominira lori nigeria lana ni awo mo nigeria rere be a ke so pe wa patriotic nigerians la nkira wa bo ti le je pe video kan go viral teni kan o lo so modi o bo sori fence ile o wa pariwo gogo omo nigeria aku independence wa yi o won kan le pure water mo ni pe ele bubu independence yin wo bo si je pe comedy ni an fi yin o se sugbon gogo awa ta jo omo nigeria rere a ri pe idi nbe ta fi le dupe lowo olohun bo si je pe awon idibi na wa ta se tu gbodo be lohun pe to ba wa da soro orilede yi je ki le youtube ko tu se mo ki yin o mr johnson gbamila lati indianapolis won lawon ti dara ko mo wa lórí ètò ìjọba àbílẹ̀ báyé bá ń jáyé tí gbà bá ń jẹ́gbà nǹkan ò ní í seyín kò ní í sẹ̀mí n ò sì ní fòkú yín ránṣẹ́ lé ẹ kéré òkú délé o mr johnson gbàmílà thanks for being there always. So lórí ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ nàìjíríà à ń ṣe àyájọ́ ọjọ́ tí nàìjíríà gba òmìnira lọ́wọ́ èbó amúnisìn ọjọ́ náà rèé bí àná ọjọ́ kìíní oṣù kẹwàá 1960 àbí bẹ́ẹ̀ kọ́ ni tí nàìjíríà ti sọ pé ẹ̀yin náà tiẹ̀ máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ẹ kú lábẹ́ ẹ̀sìn irú wa tí wọ́n sì fi àwa náà lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè èmi náà wá ronú gẹ́gẹ́ bí atọ́pọ̀ ètò ìjọba àbílẹ̀ torí pé wọ́n ní tó kù bá kú lágbolé yóò kángun sẹ́nìkan jẹ nìkan lọ wípé ọjọ́ wo gan ni ìjọba àbílẹ̀ náà ó gbòmìnira ṣùgbọ́n òmìnira tìjọba àbílẹ̀ a lè pè ní independence ṣùgbọ́n a pè ní autonomy torí pé ìjọba àbílẹ̀ ń bẹ lábẹ́ ẹ̀sìn irú àwọn ìjọba àpínlẹ̀ ìjọ wa ni a wà ní àyájọ́ ọjọ́ tí a mọ̀ celebrate pé ìjọba àbílẹ̀ ó náà gba òmìnira kú lábẹ́ ẹ̀sìn irú àwọn ìjọba àpínlẹ̀ táwa mọ máàkì ẹ̀ pé ọjọ́ tí wọ́n sọ wípé kò sí ti ń jẹ́ joint allocation account mọ́ nàìjíríà ọjọ́ tí wọ́n break ẹ̀ tí wọ́n fún àpò àsùnwọ̀n tí sẹ́rí nǹkan tí mo rí bíi kókó gbòógì tó so wọ́n pọ̀nu torí wọ́n bá ti mú ìyẹn bíi owó bó tilẹ̀ jẹ́ pófin nàìjíríà náà ó sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó sọ ìjọba àbílẹ̀ di agency lọ́dọ̀ àjọba àpínlẹ̀ ó wá dàbí ẹni pé wọ́n ti so wọ́n mọ́ wọn lábẹ́ èmi náà ń fojú sọ́nà fún ọjọ́ tí ìjọba àbílẹ̀ náà ó lè dá dúró tó náà ó dúró lọ́tọ̀ báyìí tí ó dúró gẹ́gẹ́ bíi igun ìjọba lọ́tọ̀ tí ò ní rọ̀gbọ̀kú lè jọba àpínlẹ̀ ó sì wù mí bíi kó dé lọ́la àbí lóṣù tí ń bọ̀ a kàn mọ rántí pé november kinní kan àbí december kinní kan òun náà ni ìjọba àbílẹ̀ náà ó mọ rántí gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ tí àwọn náà ní autonomy yóò sì wù mí kí ọjọ́ yìí ó wáyé ìdí rèé tí mo ṣe pé ọ̀jìnì àgbà ọ̀jẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbọ́nubi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú abala tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣèjọba mo ń sọ̀rọ̀ nípa dr oyekunle oyewo láti ìgbọ́nu public administration lábẹ́ political science láti polytechnic of ibadan ẹ káàbọ̀ sórí ètò ìṣà ẹ ṣe olótùú ṣàlàfíà lẹwà ọpẹ́ ní fún ọlọ́run bóun gbogbo poli ìbàdàn bẹ́ẹ̀.
to anidamu eja ti bi ibere ta ba nsoro npa nigeria muronu pada seyin mo ri pe orisirisi awon igbese lo nwaye ti afile mo so pe nigeria evolve ke se po wa loju kan na bo se wa tele o n gbegbese lati bi kan bo si bi kan ibi amalgamation lo lugard 1914 lati koko mo pe orilede kan be ti won so papo northern protectorate southern protectorate to ya e mo orilede kan to sumo to si niger ti an pe niger area ibe lati bere si ni pe awa nigeria nbo ya an lo kere nbo di october 1st 1960 bo ti je pe awon eyan ti won ti n foju so pe o ye ki nigeria o ti daduo ko si bi ta o se gbagbe baba antoni ena oru lailai won so pe anise o ye ki nigeria o ti atawon mi na tawon na sa pon lori bi nigeria o se gbominira bi o se daduo nbo do october 1st won fi nigeria le ko ya e fi ole e je won ma se joba ara won nbo ya an se joba tiwa awon ologun wole an se joba tiwa ologun wole ni republic eleyi ta wa yi ologun oku si laarin mo lati 1999 titi disin ati nlo daula ati ijoba wa ara wa to ologun o si ku si laarin o tumo si pe nigeria an evolve die mo wa foju sona pe ijoba abile lati gba to ti wa ni 1976 o na evolve o di bi 774 1999 lati gba na ko fe si involvement kankan mo fun joba abile se bi ti o wa taku si re oro yi wa nko mi lomi nu mo wa wo pe dakun baba se ala ti mo si nla yi se yo si do to bayi mo reti ojo ti ijoba abile nu o dominira ti yo so pe ijoba abile bo labe si ru ijoba apinle sala ti mo nla yi so le do to e se olotu o se se ko di oto se ri nkan ti a npe ni local government in Nigeria ati so lori to lori o fe saju state government ati government of Nigeria go ka bi ese Olorun tori ta ba yowo the Lagos colony ba yo kuro ta mu protectorate of southern Nigeria and northern Nigeria to amalgamate in 1914 1916 in local government ni native authority ordinance to je ìṣèjọba ẹsẹ̀ kùkú ló kọ́kọ́ wà ní 1916 kábíyèsí ọlọ́run ló ti kọ́kọ́ wà tó dẹ̀jẹ̀ yí pé ó ń gòkè ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé ẹ máa rí pé the military coup of 1966 ló dá wàhálà lẹ́nu nigeria tó jẹ́ yí pé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ local government ní sources of revenue tó dá dúró dáadáa kódà wọ́n lọ́lọ́pàá tiwọn wọ́n ní prison tiwọn kabisi prison wa native police wa ni nigeria ile ina nigeria ta wa ke se nigeria ti bomi oyi bi ile ni o kabisi olohun 1968 won unify prison in nigeria pe e mo ti ni native prison mo ko je ti prison gbogbo apapo nigerian prison eba so local government function dada ibi ati bere ti foju eponu o ti function dada ri o de tun ma pada function dada lojo kan eyin na ni gbagbo be ben doctor oyekunle oyewo àwọn náà sọ wípé ìjọba àbílẹ̀ ti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ rí àní àwọn tún nígbàgbọ́ pé yóò sì padà function bó ṣe yẹ kó function àyín olóṣèlú nàìjíríà ibo lẹ ń kó wa lọ́nà bẹ́yìn ṣe ń ṣe àyájọ́ pé nàìjíríà gbòmìnira lọ́wọ́ èbó amúnisìn ẹ̀yin gómìnà ẹ̀yin náà forí korí pé ta lẹ́yìn náà mú sìn tó yẹ ká ẹ̀yin náà fún lómìnira báwọn èbó ṣe fún nàìjíríà lómìnira inú mi dùn níbi tí ẹ ti wọlé yẹn òṣèlú ló ń pa local government kábíyèsí ọlọrun àwọn àmọyà federal government ìgbà tí ń rò sí bọ síbẹ decree number 34 ọdẹ north 34 ó ṣàní pé kí state gan kan parẹ local government kan pa oko gbẹsọńdà central government kábíyèsí ọlọrun òun fẹ máa ṣébi unity government àwọn state governors náà across nigeria ni ibi kan ni eastern nigeria wọn ti ṣe local government election láti ìtàn ti ṣe láti december 1998 this thing wọn ṣe local government election kan wọn kàn yan síbẹ̀ ni kí á ti kà lọ́ọ́ ṣe òṣèlú ló ń fọ́ local government torí state governor ó fẹ́ kọ́ jẹ́ pé kíní eléyìí òun ló ṣe commissioner gan ni function ẹ get me local government i three of it ní royal state yìí ìkankan nu wọn ẹ ní ìgbà ìṣe ṣe because intẹ maari ni pe olóṣèlú fẹ kó jẹ pé orúkọ tó nìkan ni wọn máa ń dá oní star boy ọ̀nà tó kọjá
Star Governor. Lati Akala Express. Ayo. No, no deku. Ayo, Liberty Academy. Liberty Academy. Ta lo se, on fe governor lo se. We ask opolopo ona yi, local government lo e ko se. Mm. Owo to wa ye ko won fi ma toju local government, awon ti ko sodo. Mm. Won wa lo ma se ogbo kini yen, so that won da kini kan lo se le, governor wa lo se le, governor lo se le. Local government ye ko na ni nkan ti o mo se. Ti o ba continue like this, local government will only be existing on paper. Ti o ba continue like this ti ba nte waju bayi ijoba abile yo kan mo je joba abile lori iwe lasan ni egbo eyin oloselu Nigeria papa julo eyin gomina ibo le nko wa lona omo Nigeria omo Nigeria ibo la nlo oselu Nigeria o olori Nigeria ibi ta ba nko wa re bi fun wa lo omo Nigeria omo Nigeria ni bo la nlo o se lu Nigeria o lo ni Nigeria ibi ta ba nko wa re. Abe gbọ nkan ti Alhaji Dr. Sikiru Ayinde barista forin so ni won le so fun wa ni bere po mi nira ni egbo eyin awon ebo ti fi wa le o ku sowo wa eyin gomire yin e ti e fa won ijoba abile le ta wa so ko ku sowo ti won na abi be ko ti bawo ebo ti fi awa le awa lo si ku tan se to wa nisin won ni ko ku soro wa loro yin mo bo se wu yin le se se ijoba yin e fa won ijoba abile na le ka wo e je won o se bo se wu won ke wa ke le lenu oro pe kuku gbowo yin mo awa kola kuku decide en ti o bo salaga do ba bile mo nisin en to wa lalu ni yan be bo se wu yin le se nsin kan yan aberu n ba awon gomina ni lati fi awon ijoba bile no ba da si ni olotu nibi ti se mo wi pe be se so awon test waju na ni lati 1960 ninu problem ta le ma ka fun Nigeria bayi a le ma so wi pe man power mo lati 1948 son da yu ile awon san jade nbe be ni 62 to under fele awon san jade be ni only by the 1970-71 awon yin jade nbe so won si produce awon ojogbon awon eyan wa kabiyesi olo competent and o wa across board awon o se ni pe station ta wa yi ta lo ko yin wa lati bi kankan wa ma ba wa se so awon eyan wa to won le se ijoba local government but awa mo ya lo npa awon state governors gbogbo nkan na fe ko je ti won Sanusi Lamido o na so nuroyin laaro yi o ni eyin ara ilu kan bujoba apapo ni o ni agbara awon state government oju ti federal government lo o nitori pe won joko le
ijo abile lorun bayi won ojori mumi o ti wa bile ba si fi le raye sise ani ha koda iwon bale da ko in fact ti nkan in fact nkan ti pada sele ni pe awon ara ilu ni pari gogo mi na mo te ba npo tan so pe gomina se yi makinde e da kun abe yin ni a ba wa se titi Liberty Academy o eh e ma bo ni titi Edward okay bridge kan be ti a tin gbe lori eto adiju lati bi ijo meta ose ti bi ose me dogun bridge save and serve lona ologun ero leyele moto ko be okodo oko to ko kuta truck oko be bridge yen ya awon adugbo npe gomina pe kenda pe kejo kan ba won se bridge yen a gbo ki gomina gbogbo se kankan lo se to tun lo yi truck mi to ko be to ko ege awon eyan a tun gbe lori eto adiju nton se to lo yi o se ke moto yin laaro yi iro ti de ti gbo mi pe truck mi tun ti ko sinu odo save and serve ta tun gbe lori adiju lodo mejo nijo thursday ose tin bo yi o di e meta lera lera ijoba si nbe pe le oyo o a si n pariwo gomina bridge save and serve yi e wa nkan se si e ti e barricade bi ti moto le gba wole serin sibe ko je pe bi truck oko ba fe ligan ti o ni kodo won si nkan kan si o moto truck ele keta re e kini kebe keji kebe e keta be be tan now to ba je pe ijoba abile sise awon eyan da ko gomina alagado abile be won kan ku pe alagado e wa ba se bi bayi won ni da ko gomina lona ara won da ko gomina lakin ele won da ko gomina boye wa wo pe awon oni di star boy ti awon era ilu ba ma da ko awon won wa joko le joba bile mole se ba se ma ba lo re se ri ba se nso lori eto ina e ti gbe ti bridge kan na lo na with God estate ni ona odekun be yen na ri to je pe odo fe le ma gbe awon eyan lo nbe se ri awon ijoba ipinle in ti won ko saya o ti poju iru ti safe and so te so yin safe and safe and serve bridge ti ti fe ya to bayi o possible ko je yi pe afa ki lapa to lo won sese deni sin won ti fi video han mi e wo bridge ti e ri bridge ti fe ja tan se ti ri eyin ti en be lori facebook we le mo lanfa te ba wo phone ti mo mu lowo e lanfa ni ati mo ri picture oko egele leyi na ko abe ri nkan bayi e so le mo gba laye won fe ka won ara iru a mo gbe apo ohun niyan eh won fe ka won iru a mo gbe apo ohun to ba ti ja bayi o tan nu abi so ko lo nsanu fun wa pelu oro eto isejoba orilede Nigeria ni ati federal ati state ijoba o se kan ijoba o se kan abata joko sibe leni ta lo secondary school primary school iyen ti won se nikan mo awon eyan on yan fun isejoba rere ko de si bi federal se fe se dada ti state o ba se dada yo payun ko si bi state fe se dada ti local government o ba wa functional o ma payun so e beta ma be gbogbo state governors across Nigeria ni ko won fun local government ni emi kon breathe life into local government in terms of finance in terms of responsibilities opolopo nkan ni o kan governor opolopo nkan ni o kan governor to pe alaga lo e ka ma pe laye igba kan e ma gbo eni bayi ni commissioner eni bayi ni commissioner afẹ le ba men to je commissioner ni state mi mo ni isin governor ni kalamo be ni governor lo popular chairman local government won se election ni bi osu melo kan seyin ba elomi o ti fc fe ri chairman yen be ni ko ti exist project kankan ni temi ti ti isin case project kankan so only person to jo loselu ni state yi governor ni kan ni star boy olo mo fun won se sugbon ko mo ba di wi pe omi o po jo ka lo ki won nta npe ni decentralization kon yon da agbara asojoba fun awon gomina awon alagado abile ijoba abile so that governor come ma pe ni lagbaja olu ere local government imo go bad pelu isejoba yi o di governor ogbe nlo whereas a le ma so pe ah commissioner bayi no se dada won se nibi ton nawo de won den nawo won ra won kin sun iyan governor mo mo ko won se dada gan won se stadium ojoro won pariwo commissioner for sports won pariwo commissioner for works oruko governor lawon yan pariwo awon eyan degba so o ye kon ma gbe awon eru kokan kuro lori ara won baba nba ri e lori eto ta wa se ni pe kon gbe eru local government le orun local government ko je pe a le mo lo fa alaga laso alaga e ti baba se bi alaga e ti baba se bi let me tell you laaro yi awon in town pe ni community development association won ti function ju local government lo Nigeria awon landlord association awon na ri be tori lori eto joba abile awon ara adugbo ni won so pa awon ko ra awon jo awon grade titi awon se covert awon se health care center in fact ati ra adugbo bi ti won ti ko health care center ti joba abile kan ba ko si se be won ko police station joba abile kan won kan ba ra e ja lo olopa nkan kan awon olopa si ba ko o si se be ati ribi te ti civil defense ati ribi te ti police rising sharing decentralization o ni nkan to ro Nigeria lati ori bridge academy olomi de olojo oro
e le ri police station yo kan ba nbe ka be si re olohun e yo kan bayi ko sun be de oloju oro police station yo kan bayi loju ona yen ni that major road ko si police station kan ba nbe awon mo fe ja si ko be so to ba je pe local government in function bo se ko function won ti gbe kan be ikan kan ti wa lona ibe yen so state government o le mo gbugbu e tan ta ba na mo da ko adugbo ni sin bayi ninu oluyole ninu ido ninu onara awon to je local government bayen adugbo mi wa te pe awa gan ta bi son bi si badan ta da ta she everything badan ta agan gbori so won de need ijoba isejoba rere nbe na now eh doctor oyekunle oyewa mo fe ka comment la todo awon eyan ti won ba wa da si ni ori Facebook Splash FM 105.5 Ibadan o si tun wu mi ka fa awon eyan na laaye lati pe wole nigbati asiko ba to lati ori Facebook abe lare awon kiwa kaabo ni se adupe bayo adegoke won ni good morning god bless you se dashing with the relentless campaign against the current arrangement our restructuring drive must capture this important structure shake up okay won ni ba se nbere fun atutu o ye ka mu oro atutu o ti joba bile ati ominira joba bile ka mu yun na wonu e ni gbogbo e o fi le ku mu bi dodu e fun tori pe ti awon joba ipinle ti won ba fi joba bile le ki won se bo se ko sise o ye ki joba apapo na o fi joba ipinle na le ka won lo ile won fi joba ibile le ki joba ipinle o fi joba bile le ki joba apapo fi joba ipinle le tori pe joba apapo na joko le awon kan kankan ti won o je ki state o le ko le je bi federating unit bo se ye ko wa federal government gbogbo list lori gbogbo in fact any kan so pe the president of Nigeria is the most powerful president in the world not in terms of pe boya o ko di nkan da ogun dani o but in terms of nkan to ma n gba table e koja a mo pa ni exclusive list concurrent list residual. And residual list in to pon ninu exclusive list yen o ti po ju so igba ta tun wa gbe concurrent na state government na tun gbenu si o na tun gbe tun si tijo e kido babile o si awon pe ko to amo won wa lo aso mo residualist lorun ko gbo e won ko gbogbo e so to fi mo sise ijoba ibile en to ba je senior staff ni local government state employee ni en to ba je senior staff ni local government state under state ministry of local government ke lohun ka gbe poluwo ja kan si meji ngba ba pada de gege bi comment yen kan le kan ti won ni pe a ni dake lori restructuring campaign sa le rawon eyan ti won o mo polongo awon eyan bi Anthony Enaoro ti tan o ni gbagbe ti won ki gbe pe iro loni ominira ijoba abile gbodo daduo se kin fun yin kini kan baba kan wa to je po mo fe te down ta ba toke lohun de obo sun tin so wole belebe late kan e ku kale plenty and need to say wow. You fit to win a million as you they wash with as you they wash with wow jump 50k every day wow. If on that time to the cockle wow. million naira full ground if you want know how just check the pack wow. Get your own car though when you wash with wow detergent either wash up million naira back attack wow. Detergent promo this promo will end for the 25th of October 2021. Breaks here for Bruno Fernandes. What a strike! My guy, 100 million naira don lando for people when sabi to come chop and reach up. For where? Now for mozzartbet.ng and you go get 100% welcome bonus sharply for your first deposit and you too go soon become millionaire bidato. Just continue to charge your winnings with our Mozzartbet 1000% super multi bonus. Oh boy, no be small thing so I beg, I don't join. Better day for Mozzartbet. Just go log on to www.mozzartbet.ng. I say www.mozzartbet.ng. Go register. Make you hammer. Mozzartbet. Terms and conditions. Dishao. Oh boy, BonexBet they make betting easier with their app for Android and iPhone users. Only. You fit find games without any wahala, even play virtuals and bet without stress. Everything they go sharp on this BonexBet app. You fit download this BonexBet app for our website BonexBet.ng and use promo code NG21. If not the first time you they create account, BonexBet, best day for every taste.
Eda Theatre International has come with a bang in a blockbuster musical stage play titled Botemi the Musical. Shelleri, starring Latif Adedimiji, Benga Dinuga, Babatunde, Big Bology, Lalude, Wuliagba, Dele, Remote, Peteru, Dare Another Level, by James Ajiribi Shete, Sunday Oni, Olere, Benema, The Expandables. Also starring Olatunde Symbols, Samu Baba, Adetun, Fumi Abe, Sam Naike, Olagunju Joshua, and Emmanuel Afuneyin. Written and directed by Senior Shegun Olujobi. Gate fee, 1,000 Naira regular, 5,000 Naira for VIP. Tables, silver, 100,000 naira, gold 200,000 naira. All road leads to Jogos Center, Ring Road, Ibadan, on the 3rd of October 2021. Time 3 p.m. For inquiries and table reservations, please call 0706 672 0851. Botemi the Musical. You must have been hearing it. A must watch. Media partner Splash FM. Splash FM 105.5. So, ẹka bọ̀ padà láti ojú ọjà ìjọba àbílẹ̀ lórí ìkànnì Splash FM. Mr. Johnson Gbamila láti Indianapolis, wọ́n ní kí n bá wọn kí Dr. Oyekunle Oyewo, wọ́n láwọn ń gbádùn yín pé yín wà wọ́n Lakinyemi ara. Dr. ìgbà wo láàrin àwọn èèyàn bí bàbá Anthony Enahoro, bàbá ẹsẹ̀ Lakintola náà gbìyànjú o lórí tàbá ń sọ̀ pa àwọn nationalist. Àwọn nationalist, àwọn èèyàn tí wọ́n jìjàgbara lórí orílẹ̀-èdè Nàìjíríà lórí bí ó ṣe dúó déédé tá a fi mọ̀ pé ní orílẹ̀-èdè tó dá dúó nationalist la mọ̀ ń pè wọ́n. Ṣé local governmentist la pè àwọn tí wọ́n bá ṣé local governmentist la pè wọ́n ni àwọn tí wọ́n bá dúó pé àníṣe òmìnira àjọba àbílẹ̀ yìí ó di dandan. Ṣé rí kinní kan wà tí a ti ń polongo tipẹ́tipẹ́? Àwa fún ara wa, a gbọ́dọ̀ mọ̀ bí tá a ń lọ. Ìjọba àpapọ̀ la káṣọ mọ́ lọ́rùn. We are asked ti local government ba se opolopo nkan iwonba ni wa lati ma wa. Honestly mo so fun ile kan baba kan wa, baba yen ti agbalagba gidi ni. Baba yen wa fe ni 1999 ti a pada si republic. Republic ta wa baba yen fe contest on ba ni boni baba o ba ni local government ni won ni kilode. Baba aduru yin eyin ti darugo o ni ibe lo n ti le serve ara alu gangan yan ohun awon eyan ohun mo fe serve. So to ba se pa riru awon baba ba yen to won ba po elomin sin federal honorable ni state honorable ni kini kan mo la nbe nbe but ibi teyan ati se ni ati ese kuku tori pe awon alu won ma wonu pala lagado abire ni won wonu pala re ba ti wojo mo jeun teyan ba je councilor ni sin bayi gbogbo yen lo mo kabiyesi yo lo gbogbo nkan lo mo pa gbogbo won mo ya le won mo ba be won ma won mo gbogbo obi suku to bo se dagba won mo gbogbo e itan ti awon obi ro gbori won pa fun kabiyesi yo lo but won wa fun won ni agbara they have authority they don't have power. They have authority a yan won a recognize won sugbon agbara teyan o fi wa se ijoba ko si. So I need lati ma ri mo so fun yin ri njo kan pe a n pe organization kan ni Chartered Institute of Local Government and Public Administration of Nigeria. Sa le rawon ti mo so laarin won koda ninu November 17 la fe se eto kan ni Eko to je pe lori bi won se dabi local government police pada. O ni a ko ri eto ton fe se. So awon eyan se bo won po to won ti po to a tun nilo awon eyan si even ni polytechnic Ibadan nisin ati ni department ta n pe ni local government and development studies. Okay to je pe ohun gangan eto bawon yo se mo se idagbasoke ijoba abile ohun gangan lo je wa logun nbe kabiyesi olohun. So o ti n dagba de ko de siru awon local government and development studies en tele as a department. So isin o ti n develop die die. So mo de lero pe with the progress of time o ma di nkan na to na to ma now you know Chartered the Institute of Local Government abikile pele kan awon eyan wo le ko sinu e awon wo ni o darapo mo bo kini ka ti da ti yo fi wo be ta ba lawon eyan ti oro local government na ta la tan je bi fe mo local government list dore ibobu ni ko ye yin ta won na ni tara fun idagbasoke ijoba abile o pile je pe ni awon to wa ni ministries won ti attach iru nkan ba yen mo promotion criteria won okay even ata do se ijoba ni bi temi tin se bayi
to ba je member professional body na okay. O le de awon levels kan so o wa ti won and iru fellow en to ba je level 15 and above okay. O lo ma saba je fellow iru institute ba member okay. Lati 15 to 10 or so okay. And associate member ni awon to wa ni sale okay. So awon yen wa across the state to pe awon na won understand the reason lati ni ijoba abile to da but agbara yen o ti to lowo ti won enu won o ti toro now eh ta ba so won pa pe a fe jajagbara fun idaduo ijoba abile okay. Awon baba ta n pe nationalist awon yen jajagbara nile asofin ngba na labuja won ki gbe lori floor of the house pe e fi nigeria le e fi nigeria le kilode gan na se yen ma so ma ki ko kankan pa ni approach wo la e mo po jogbon le yin ninu kaso won pa ijoba abile yin ko mo ti n ba so pe mo lai de an pa ijoba abile mo kan be legbe yin ni now ona wo le ro pa le gbe gba eyin gege bi onimo n po ijoba abile ki la approach ta le fun yato soro ijoba abile ten so even oro good governance ni nigeria gan ona to si sile fun wa to wa reasonable ju advocacy ni ka mo polongo advocacy ni ah sha ni yo ada ani yo be ka mo gunra wa advocacy na ni igba eto tan se won gbo se mo ko ru esa si so won protect advocacy ni advocacy to go e wa ya ni yun o si ko ni normal advocacy sa le se ti local government na be ko lo sha nu fun wa ko kule si nkan mi wa to pagidi o se se o sugbon ni temi temi to ye mi yeke nte yen ba fi ona ronu se oni o ma e ma ri pe even answers ti won so e ma ja ti soro lobi to le lo mi si wa police station gadi sin ta won ti gba be mo ko ma ni ko si waju ni to ba ya wa gba won pada but if you are engaged in a legitimate advocacy program ko se to ma wa mo de mo ko njo kan local government na ma gba omi ni lati e to fi je pe ona ti o ba da leyin ku leyan local government ni e ma pe ton de ma de kiakia governor president won le mo gbogbo bi gbogbo color field won le mo ibadan ti e to bi ibadan ni kan gan ta ba ni governors meji ibadan yi won le dase ninu ibadan ni kan o la se ni 11 local government chairman ni ibadan ni kan ni ibadan ni kan won tun ti yo cd bayi o ti a po si so to ba je pe won function daada to wo de nlo odo won mo soro kan fa awon eyan wa ni ibadan ta wa e ma ri pe plate number moto gan Lagos Lagos ilopo Abuja Rivers owo te ba de san owo te ba san awon ta n so pa fe autonomy fun local government yi o ye ka ma ronu owo to mo gba na owo te ba san fun number plate registration e get me o tun pada na si local government local government eyin na ti wa e gba number plate ibe eyo e wa lo gba teko e gba teko moto yin ti o de ko ri kabiyesi olo nje won ti gbe wa ko para seko to fi nti e mo ta won yen mo ri nbe gan won ni to pe tori tan ba fe lo eko e won ni mo wo pe kini kan na wa bi je atori wa le ye awan so nu studio nisin right ipe a fe ominira fun local government se en ti o ba lowo se lo ominira laye tara ti wa gangan se won ni won ka sanwo kan awa gan san number plate to gba o kilo mu o lo gba eko o si wa lati saki se owo to den lo lori to san lododun o lo seko ona ti o rin o n fowo maintain e so emi ro yi pe laarin ara wa gangan ka to mo paro awon to wa ni ori oye na ka to tun paro governor na awa na tun lati se ojuse ti wa ko to di pa mo so pe ka awon iku na kon se ojuse ti won o da mo fe ka message Mr. Ayoride Bola Jasper gbogbo gbala won na mo wa nbe sa ah o baba Sofia o na ti kan si mi labele mori bo se sa o se si mi Mr. Ayoride Bola Jasper won ni when the protectorate of northern Nigeria was established in 1900 Lord Lugard was the first high commissioner discovered that Lord Lugard who was the first high commissioner discovered that the territory was largely ruled by the powerful emirs who were highly experienced in local administration. The emirs became known as native authorities, and each native authority controlled a native administration. They enforced law and order. They have police force, which undo many crimes. They make laws usually called bylaws, rules, or order. However, in the southern local government system is based on English system of local government. Jasper, I already want to know a little historical background. Lori B, eyin na so ko ti dari ngba kan ko to di pe o tun pada dibo se da pe ijoba abile geje ti wa gan side formation of state government now e wa je kin gbe bayi pe awon ijoba apinle nisin won ba ijoba apapo ja lori VAT value added tax won ti gbagbe pe awon na nje ijoba abile maye lori awon owo ori to ye ki ijoba abile o mo gba
tenement rate ni o land use tax ni o so du se state government ni okay now awon ofun local government okay o dabi eni pe enikan gba nkan enikan lowo enikan boya eyin ni phone tin phone yin nu waju yin phone temi ni waju mi eyin wa ja phone temi gba lowo mi omokunrin na wa ja todo tin na gba lowo yin eyin wa fe lo gba tin lowo ti e lai ti femi temi san pe ta ba ni waju egan yo so pe o le ni won na se bi phone di dabu enu lowo ti e na iwo na kokko phone ti e na ko to wa gba ti e lowo temi na ngba ti won na mu ti e lemi na fi mu ti e awon ijoba apinle se awon na oro pa won ni bo si fe pe na moral justification lati approach federal government pe elu ni e fe jamaye eyin tan je do ba bile maye nko awon yan ma so yi pe eni to soro lekan pe to ko we ranse sin yi pe ayo ide bola jasper awusa native authority o cut across ni bene ko se le awon awusa nikan it was true yi pe awon awusa ti ni organized system of taxation cattle tax o ma ngba n pe ni jangali o ma n pe awon ti organize si gbogbo awon kan yen awa na de ni ti wa na mi bene gbogbo gba yen sugbon back to your question awon yan ma ni you have no right to condemn something that you have not perfected in yourself into ogangan o ti moju to daada won lo wa so fe nikan pe bibeli gan so pe iwo to ba fe yo irun gi oju eyan iwo na o si yo o ni toju ti gbongbo ni ati iti igi ni nbe loju ti o wa fe lo yo irun oju te nikan you are not qualified to do that so nkan ta wa na nro ni pe gbogbo te na in fact no your set bayi won mu iwe kan kaakiri ipe ka ma san owo ile land use charge tenement rate gbogbo le ba won mo ba lowo wa iru owo yen local government lo ni even owo ti state government ba ton pa won so pe bi 10-20% of it o wa nu ofin kan fa won local kan fun local government mo gbe lawyer kan wa sori eto ibi ose bi merin seyin mo wa bi won lere wi pe won ni ofin nigeria lo so wi pe ki joba abile ko wa labe ijoba apinle mo ni be ni agidi mo gba won wa lo mu abala constitution to so be wi pe ijoba abile o yo mo wa ni abe ijoba apinle won wa lo so pe ijoba apinle ti wa si ofin lodo ti won na to jo fit state pe won ri lai lori provision ti constitution ko constitution lo n cover gugu wa pe ijoba kan ko si gboro si ofin ti o lo ti constitution ba so so won wa lo lu abala ofin yen lati si ofin ti won na pe okay pelu provision ti constitution yi o ijoba abile yo mo je agency of the state government awa la mo sakoso bayi bayi won sala gugu e be mo wa ni o ya eyin te lo wa bi ti constitution ti so pe ki ijoba abile ko wa lo under state government kade sale ni to so wi pe ijoba apinle o mo fun ijoba abile ninu owo ti ba pa ofin won ijoba apinle se lori eyin pe okay ninu owo ta ba pa o ida bayi la mo fun ijoba abile san sofin lori eyin won ba ni awon lo re wa boya tawon ba ri mo ni you see awon ijoba abile won awon ijoba apinle won wa selfish won wa bi ti o pe won ninu ofin nigeria won wa court e won lo sofin lori e won wa fi nkan ti federal government n se fun state na n se fun local government now gbogbo ohun to won so yen si opolopo inu fourth schedule 1999 constitution on lo wa and o ye key state governments na wa ri pe wa la n po lorun awon sugbon won fi popularity so mi ara won mo pe tan ba decentralize wahala o ko lori awon to ni popular mo won de fe popularity won wa mind ki wahala o ko lorun awon local governments in Nigeria now to a large extent in Nigeria and without missing word in Oyo State in particular exist for political reason not for development reason for political reason iru local government election won ma se bi mid term election won ma fi se ipe eja te wo bi ta ti won o gba normal awo ba se wa si they won ma se in preparation for the next general election to le ma so kwa laga be awon e lo si se lati gas to wa fun niyan ko se ipe ibi ta gbara wo si kai se local government ma ba se ibi ta mo yi se ma ba wa se no doesn't exist for that and ko se pe Oyo State government lo je bi enikan o gbogbo state government ni now baba e wa ja ti bi bere gege ba se ri gomina kan okay ti o ronu bosun o fe doke lo nko gbopo lowo oja kan si meji ngba pa pada de ma bere ti mo fe bere e ku kale mama baba ẹni tó tóbi ẹni tẹrẹ tàbí rùmùrùmù ṣé ìṣẹ́pọ̀ mẹ́fà ni kò tiẹ̀ tàbí ayọ́kọ̀ bọ̀rọ̀gìrì gbogbo yín la pè mọ nǹkan tọ́wọ́ rẹ bábà kájọ ṣeré ìdárayá. ẹ dùn náà ẹ yẹ kí sáré sẹ ti di ẹ mú náà. ẹ
yalo gbogbo eyan lo pese idaraya pelu nkun to le foko atara lokun ninu DJ 3 Crowns Make Fitness Challenge amara ta kebe ologbon ojo foruko sile loni ni www.femininelounge.com/competition 3 Crowns Milk Healthy Moms Happy Families. This girl is on fire. Missed us? Welcome to an all-new Ladies Lounge with your favorite ladies on the radio every Saturday right after the 6 p.m. news. Are you serious? I am Ronke Giwa Onofowa. My name is Charity Jerome and we're back like we never left. Siam, Folakemi Mighty. It's good to be back. Ladies Lounge, where we talk about everything. Milo! Yes! Tell me first, why do I give you Milo every morning? Because every day I play like a baller, I run like a sprinter, I learn like a scholar, so I need all the energy I can get, you see? I see very well. Give your kids winning energy. Milo Active Go, with the goodness of malts, milk, and cocoa, helps them make the most of every day. Milo, the energy to go further. Flash FM 105.5. So, e kaabo pada lati odu oja ijoba abile lori kan ni Splash FM. Eh, Dr. Yekunle Oyewo. Eh, Mr. Johnson igba mele lati Indianapolis. Won la won need the number yin. Se e pe number ta ba ti pade eto. Ah, ni damu. Eh, oda, ibe mo fe bere ni pe ba se ri gomina kan to ronu lori wi pe ah, e ti edu na. Àwọn ìjọba àpapọ̀ ń jẹ wá máyé ni iye sọ wíkẹ ní rivers tó lè sọ pé òun ó challenge federal government bó ti ẹ̀ jẹ́ póun gangan ò tí ìjọba àbílẹ̀ lábẹ́rẹ́ lẹ̀ sáà lè ráwọn ìjọba àbílẹ̀ kan náà bó ṣe rí páwọn gómìnà join pé ibi tá bá ti sọdún lásàbàjá láti sọdún múláwá ó yá ẹtọ́ wa náà lẹ̀ àwa láàmú gba tournament rate àwa láàmú gba ladush charge sáà lè rí ìjọba àbílẹ̀ torí tiẹ̀ náà pé ti o ronu pe oke bejo yin se lo lowo awa no gbe ti ana dide o ye fa wa na lomi ni lati wa na ko se tori ope nu awon deba ibile won bi won da kan soro ibolo ibita lo goro lo be so election to gbe wo gan de be so mo bo se je bo won se nominate en party show mo ka be si lo do ka de so e a ka to wa so awon to je pe ki a te kani ani ni Anambra state lati 1999 won ni won bi won da se election si local government la Anambra state se ba se tun ri awon kan ton si tun so pe elected executive chairman whether executive was elected get so ko iru in to de pa local government niyan oju opo tin seju won so pe ko si ti o niye nunu awon alaga ijoba abile won ni sugbon won obi en da ken soro 08091551055 hello Mr. Double o ko yin ati bi te tin ku Mr. Dapokore lati orita dapo lo soro eva mo like ma te gbe wa yi ori e pe honestly hello iya wa pelu yin dada Mr. Dapo wa pelu iya wa pelu yin eh ma te gbe wa ori e pe gan o mo like won bi local government chairman kankan da ko to do dun fin ta lo bi won sile e situation to ye so yin ni ti se yo to ba je pe election wa free and fair ti o ki se awon party afia de je pe won yan won sibe ni ona ojo ki se pe igba ti PDP ba se governor PDP member ni o wa kupa igbo local government APC ba se governor APC member ni o lo igba yen to ba je pe mix up oni igba yen nikan le jide to le so pe okay mo fe challenge gbogbo nkan ti governor n se nkan to le possible ni e so e ma be to wa gbadun yin e se tin e se oju oni tin awon le mi wa la pa bi 00915510055 hello radio yin pariwo e ti mo ofin to dile se radio ba mu yin ku be dakun to yo lo hello o ko yin ati bi te tin pe wa o ye da se papapa kì í dẹ̀ ṣe bí nìkan gbogbo Nàìjíríà ni o.
Amio 00 9155 1055. Hello. Hello. Oh, come in, I did do you please. Mopain, that's the Barry Moore and Miggy on our local government. Yes, you know, me do for it to the big Kalei. Yes, sir. Who's the key and the door? We want to put up for the poor. For the poor. Sherry, you will be a law. I feel pretty new, sir. And so on the farmer, look at government. Share my base, state called Kana was visiting what I wanted to sit on a ribbon. Send them, sir. Hello. I'm going here. What will you say, Mr. Royal? Okay, sir. Some of the state called on a house of written one of the state honorable. Then I must see house living mass of him. That will be state butter. Cherry to be a law. It would have why all on the course I'm here. Gov, I want to go to government chairman who will saw or take it and take what he saw. To go on state honorable, it's more jail to come when all done. I'm sitting on a bun and this, so I want to government your basso. I'm sitting on a bun and this, so can a good dinner one or sorrow or no one on a bush paper. Bye, you. At the capon, I want to get to government. The capon, I'm about the governor, so in a can. The governor of the same can come up and put any kajadi. What do you let my food be? Lawyer, as if I ever have won in a can. To my mind, my play, a day you couldn't appear on who Nissi, no one will come up here on when you will see, although the chaos and one entity. You're then our lower. To ko je bo se je ko je bo se lohun o je ibi ilaride ta ti mo seriwa lori to joba bile laare olohun kuku ba wa se ile yo si ni baje lagbara olohun a ni dake titi ti le yo fi da eyin bi n ba ti e so pe eyin mo ti e lagbara gan pe mo ti e lo aso frepu se mi nikan le pariwo ni aso frepu kin na wo kepe ijoba bile e ja close tin je joint account nkan kan eyin nikan o le da se bo la se wa se o da won ni to advocacy na ni a mo pariwo titi ti o fi da e se adupe o pataki lowo yin Dr. Oyekunle Oyewo e se n ta point te je wa sa oju oni ti yin in to ye ka ma se ni pe ka ronu pe lati le en ti ma n ko ile lo soke won se latoke won leti ko ni wale so ka won ti si se joba Nigeria ka won no ri be kile yo le bada o dojo monday lori gbangba la sata la gumo kan laaro o digba kan na